ohun méjì ni wọ́n náà wo ìkàtà kó o tó yà ká pè ní àlejìyà pé pé ohun èso ohun ìdán bíi ìwọ́kà wọn ìrọ̀lẹ́ bá wà lónìí náà àwọn pé pé ohun tó ń kọ orin lọ́dọ̀ wọn afẹ́ kọ́ wo ohun wọlé dáadáa iṣẹ́ àti pé àwọn tẹ́tù lè kọ́ dáadáa jù àwọn tó lè máa kọ́ iṣẹ́ àgbà náà òun náà ṣàlá àkọ́kọ́ ní tí wọ́n tẹ́kọ̀ọ́ lé kí ni pé nashidu shukr على تجدد نعم الله سبحانه وتعالى لشيخنا الجليل وفضيلة الوالد الدكتور سراج الدين العسرع بلال حفظه الله ورعاه وزاده الله خيرا وعونا والتوفيق والنجاح. امين. نعم وتجي من يوم ان شاء الله. adúpẹ́ fọ́lọ́run tó ṣàlékún àánú àti ìdùnnú pẹ̀lú ayọ̀ fún bàbá wa Asra àwọn bẹ́ẹ̀ kò sáàlì kún ìsọ rẹ̀ fún yín pẹ̀lú ìmọ̀ pẹ̀lú àlàáfíà yá ṣe ìfọ̀dọ̀. adúpẹ́ fọ́lọ́run àlà tó ṣàlékún àánú àti ìdùnnú pẹ̀lú ayọ̀ rẹ̀ fún bàbá wa Asra àwọn bẹ́ẹ̀ Ọlọ́run àlà kò sáàlì kún ìsọ rẹ̀ fún yín pẹ̀lú ìmọ̀ pẹ̀lú àlàáfíà yá ṣe ìfọ̀dọ̀. adúpẹ́ fọ́lọ́run àlà tó ṣàlékún àánú àti ìdùnnú pẹ̀lú ayọ̀ rẹ̀. àwọn ọmọdé Ọlọ́run àlá sáré fún ìṣọ̀rẹ́ fún yín pẹ̀lú ìmọ̀ pẹ̀lú àlàáfíà yá Shaykhana Asra. من ذاك الذي نحمد غير الذي أعطاك غير الذي أحياك رغم تحديا. adúpẹ́ fọ́lọ́run àlá ó sáré fún àánú àti ìdùnnú pẹ̀lú ayọ̀ rẹ̀ fún bàbá wa Asra. àwọn ọmọdé Ọlọ́run àlá ó ṣàlékún ìṣọ̀rẹ́ fún yín pẹ̀lú ìmọ̀ pẹ̀lú àlàáfíà yá Shaykhana Asra. adúpẹ́ fọ́lọ́run àlá ó ṣàlékún àánú àti ìdùnnú pẹ̀lú ayọ̀ rẹ̀ fún bàbá wa Asra. àwọn ọmọdé Ọlọ́run àlá ó ṣàlékún ìṣọ̀rẹ́ fún yín pẹ̀lú ìmọ̀ pẹ̀lú àlàáfíà yá Shaykhana Asra. إذا نشكرك مولانا على نعمة أوفيت تها دكتورنا الأسرع يا واسع الخيرات. adúpẹ́ fọ́lọ́run àlá ó ṣàlékún àánú àti ìdùnnú pẹ̀lú ayọ̀ rẹ̀ fún bàbá wa Asra. àwọn ọmọdé Ọlọ́run àlá ó ṣàlékún ìṣọ̀rẹ́ fún yín pẹ̀lú ìmọ̀ pẹ̀lú àlàáfíà yá Shaykhana Asra. فقيه عالم نحرير داع خير طيب وأيد أيامنا إن رام خطوات. adúpẹ́ fọ́lọ́run àlá ó ṣàlékún àánú àti ìdùnnú pẹ̀lú ayọ̀ rẹ̀ fún bàbá wa Asra. àwọn ọmọdé Ọlọ́run àlá ó ṣàlékún ìṣọ̀rẹ́ fún yín pẹ̀lú ìmọ̀ pẹ̀lú àlàáfíà yá Shaykhana Asra. طول يا إله العرش عمر شيخ الفقيه على الطاعات والخير يا قابل القربى. adúpẹ́ fọ́lọ́run àlá ó ṣàlékún àánú àti ìdùnnú pẹ̀lú ayọ̀ rẹ̀ fún bàbá wa Asra. àwọn ọmọdé Ọlọ́run àlá ó ṣàlékún ìṣọ̀rẹ́ fún yín pẹ̀lú ìmọ̀ pẹ̀lú àlàáfíà yá Shaykhana Asra. àwọn ọmọdé Ọlọ́run àlá ó ṣàlékún ìṣọ̀rẹ́ fún yín pẹ̀lú ìmọ̀ pẹ̀lú àlàáfíà yá Shaykhana Asra. pẹ̀lú àlàáfíà yá Shaykhana Asra. adúpẹ́ fọ́lọ́run àlá tó ṣàlékún àánú àti ìdùnnú pẹ̀lú ayọ̀ rẹ̀ fún bàbá wa Asra. àwọn ọmọdé Ọlọ́run àlá ó ṣàlékún ìṣọ̀rẹ́ fún yín pẹ̀lú ìmọ̀ pẹ̀lú àlàáfíà yá